Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ó ti ṣẹlẹ̀, olórí àwọn agbésùmọ̀mí, ọ̀gá àwọn báńdíìtì, ó ti jẹ́wọ́ o, ìyẹn Túnjí Bello. Ó ti tú àṣírí gbogbo àwọn tí ó ń ṣe àtìlẹ́yìn fún wọn. Ó ti tú àṣírí gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu bó ṣe jẹ́wọ́ tó dárúkọ tó kò mà dárúkọ Màtàwálé àti gọ́vnà Làwálì o, kò dárúkọ Màtàwálé o. Ó ti tú àṣírí wọn síta. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ káàbọ̀. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa ṣí ẹ jẹ́ kó lọ viral. Tí gbogbo wa bá rántí tẹ́lẹ̀ pé wọ́n fi ẹ̀sùn kan Màtàwálé wípé òun ló ń ṣe agbódegbà, póun ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí tó fi ń jẹ́ kí wọ́n mú wọn ní òkè ọya lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni, tí ó fi ń jẹ́ kí wọ́n mú wọn ní òkè ọya, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ní kí Màtàwálé jáde. Tí Màtàwálé dẹ̀ jáde tó fi Kùránì búra, tó ní òun nìkan ni gọ́vnà tó jẹ́ pé ó lè fi Kùránì búra nítorí pé òun ò ṣe agbódegbà tàbí àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí tí gbogbo wa bá rántí dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, olórí àwọn agbésùmọ̀mí gangan ti jáde fúnra rẹ̀, ìyẹn Túnjí Bello. Ó sọ ọ́ di mímọ̀. Ó ní Màtàwálé kò sí láàrin wọn. Màtàwálé kò sí láàrin wọn o. Ó ní kò sí láàrin wọn. Ó dẹ̀ ti jẹ́wọ́ débi pé ó jáde tán, ó sọ àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló wá jẹ́ kí ọ̀gá àwọn agbésùmọ̀mí kó ṣe fídíò. Ṣe ló ṣe fídíò tó jáde tán ni o. Ó ní iṣẹ́ rí gbogbo ẹ̀sùn tí Màtàwálé àti Dáúdà Lawal àti Bello Màtàwálé tán fi ń kanra wọn. Wọ́n ní ìyẹn ò lè ràn wọ́n lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, ó ní ìyẹn ò lè ràn wọ́n lọ́wọ́. Ó ní I want the people of Zamfara to understand that they are just politicians without the interest of the people. Bẹ́ẹ̀ ni, ó ní òun kò jẹ́ kó yé àwọn Zamfara pé àwọn olóṣèlú yìí lásán ni wọ́n ò wá fún ìfẹ́ ará ìlú. Ó ní àwọn kò fi ń jẹ́ kó yé wọn pé wọ́n kò wá fún ìfẹ́ nù tí wọ́n ní o, wípé wọn ò wá fún ìfẹ́ ará ìlú, káwọn ará ìlú mọ̀ pé Màtàwálé o àti Dáúdà Bello ó ní àpò tiwọn ni wọ́n wá fún. Wọ́n dẹ̀ tún fi jẹ́ kó yé wa wípé ṣé nígbà tí Màtàwálé wà ní orí ipò ìyẹn as governor, ó ní ta ni ó ń ṣàtìlẹ́yìn fáwọn. Ó ní kò sí o, kò kí ń ṣe òun ló ń ṣàtìlẹ́yìn. Ó tún sọ nígbà tí Abdulaziz Yari náà tún wà lórí ipò, ó ní ta ló ń ṣàtìlẹ́yìn fún wọn. Ó ní kò sí anybody o, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn fún àwọn. Mo fọ́ o. Ṣé Ọlọ́run tún máa ń ṣàtìlẹ́yìn fún àwọn ajínigbé ni? Èyí tún wá ga o. Ó jáde tán, ó ní kò sí anybody tó ń ṣàtìlẹ́yìn fún wọn. Ó ní àtìlẹ́yìn wọn ọwọ́ Ọlọ́run ló ti ń wá. Ẹ dákun ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé Ọlọ́run tún máa ń ṣàtìlẹ́yìn fún àwọn ajínigbé? Ọlọ́run tèmi ò sí ní di rúdurùdu o. Ẹ jọ̀ọ́, ńbo ni Túnjí Bello, ńbo ló tún gbé tiẹ̀ gbà tó sọ pé Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn fún wọn? Ẹ̀wọ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwọn èèyàn fún lésì back to back. Wọ́n ní kì í ṣe Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn fún ẹ o. Wọ́n ní Allah àti Muhammadu, wọ́n láwọn ló ń ṣàtìlẹ́yìn fún ẹ, wípé Ọlọ́run sì máa mú ẹ. Wọ́n tún ní Ọlọ́run ò kì í sí níbi rúdurùdu. Ṣé mọ̀ pé Bíbélì sọ wípé Ọlọ́run kò kì í sí níbi rúdurùdu, pé kó má wọ́rì, pé ẹ̀san ó ṣì ń bọ̀ tó máa kéle lórí. Bẹ́ẹ̀ ni àwọn kan ní bàbá yìí ti gbọ́jà. Wọ́n ní ó dàbí pé olórí àwọn agbésùnmọ̀mí yìí ti wà on drugs, ó ti gba kólòs. Bẹ́ẹ̀ làwọn èèyàn jẹ́ kó yé wa pé Túnjí àti Màtàwálé àti Lawal, wọ́n ní gbogbo wọn mọ́ra wọn o. Olè ló mẹsẹ̀ olè tọ̀, wọ́n ní wọ́n mọ́ra wọn. Wọ́n ní ó kàn sọ eléyìí láti fi confuse àwọn èèyàn ni, láti fi divert àwọn èèyàn kúrò díẹ̀ ni o. Ṣùgbọ́n kò ṣe gbogbo wa náà ló lè divert.
àbí wọ́n ṣe gbogbo wa ló lè divert. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, bẹ́ẹ̀ làwọn èèyàn fi jẹ́ kó yé wa, wọ́n ní ṣé nígbà tí Màtàwálé àti Lawal tó ti ṣèlérí fún Túnjí Bello wípé àwọn ò ní jẹ́ kó fojú ba òfin, wọ́n ní ṣé ìdí nìyí tó fi wá parọ́ mọ́ Ọlọ́run tó dá wa. Wọ́n ní ìbínú Ọlọ́run ó sì máa ké lé ní orí o, tó dẹ̀ máa wá, tó dẹ̀ jẹ́ pé ìbínú Ọlọ́run máa wá lé lórí. Wọ́n ní bí gẹ́gẹ́ bí àwọn géèmù àwọn olóṣèlú, wọ́n ní irú nǹkan tí òun náà ṣe nìyẹn o. Wọ́n ní irú nǹkan tó ń ṣe nìyẹn o, nítorí pé wọ́n ní Starstyle ó ti fi yẹn dárúkọ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wọn, pé Starstyle ó ti fi yẹn dárúkọ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wọn o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run wo ló ń sọ? Ṣọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ni tó sọ pé ó ń ṣàtìlẹ́yìn fún òun? Torí àwa ò wá mọrú Ọlọ́run tó ń sọ o. A ò mọrú Ọlọ́run tó ń sọ. Torí Ọlọ́run wa ò sí nídìí rúdurùdu, àbí Ọlọ́run ò sí nídìí rúdurùdu. Bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe jẹ́ kó yé, wọ́n ní àwọn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò wípé Màtàwálé àti Lawal ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún, ṣùgbọ́n ó kàn parọ́ mọ́ Ọlọ́run ni. Wọ́n wá bí pé ṣé Ọlọ́run ló ní kó máa pa àyàn, Ọlọ́run ló ní kó máa gba ẹ̀mí àwọn ènìyàn. Gbogbo ọmọ Yorùbá àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni o. Nítorí Ọlọ́run wa ò sí nídìí rúdurùdu. Ọlọ́run ti wa kò sí nídìí kó bàjẹ́. Ọlọ́run wa ò dẹ̀ sí nídìí pé Bíbélì gan sọ pé ẹni tó bá pa ènìyàn a ó pa. Kí wá ló dé tí ọ̀gá àwọn agbésùnmọ̀mí wá fi orúkọ Ọlọ́run parọ́ pé òun ló rán wọn? Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, ẹ má dá ìdítú etí Ọlọ́run, nítorí pé kò mọ irú ẹni tí Ọlọ́run jẹ́ ni. Nítorí Ọlọ́run tó dá ló wá ń parọ́ mọ́ wípé òun ló ní kó máa ṣe bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ kó yáwó èèyàn pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ làwọn ènìyàn sì fi ń jẹ́ kó yé pé Ọlọ́run wa ò kí ń sí nídìí rúdurùdu. Ọlọ́run wa ò lè ṣe kí ni, kò lè ní kó máa pa ènìyàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní kó máa pa ènìyàn. Bákan náà ó jíyàn gbé, ó dẹ̀ ti wá béèrè ransom lọ́wọ́ àwọn ẹbí ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run náà ló rán nìyẹn? Ṣé ìlànà tí Ọlọ́run ní kó tọ̀ nìyẹn? Ẹ wo, ìdájọ́ Ọlọ́run bọ̀ tó jẹ́ pé ó bọ̀ sórí àwọn ẹni bí. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. As far as this country dey concerned, na Yorùbá Nation we want. No retreat, no surrender. La fi ń fi àsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o. Bó pẹ́ bóyá onílé àrèlé la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.